ọjọ́ o tún wọ ìlú wa wá. Ibi ọmọ mẹ́ta a máa rí ọ̀kan mọ́ àti jáde ìjọ rẹ̀, ìkọ́ni àti wọlé ìjọ rẹ̀, ẹ̀kẹta ní orí pẹpẹ ló bá tán. Pásítọ̀ yín á ti ṣe gbòòrò ni o, ó mọ̀ gòpá bí kíni yẹ́n bá rí bóyá ìgún ọmọ ẹ̀ ọ̀tọ̀nà 11. The name of our Lord Jesus Christ is not only for salvation but also for deliverance. Pásítọ̀. Tó bá jẹ́ pé ẹrù tẹ gbé dání, òun ló ń ṣe ìdíwọ́. Ẹ ṣe kúkú gbé kalẹ̀ tàbí kẹ́ ẹ gbé méjèèjì kalẹ̀ kí ìrìn àjò wa lè yá. Ìjọ wa sọ fún mi. Ṣẹ̀rí kẹ́ ṣe. Bẹ́ẹ̀ni ẹran ara yín máa ma kú. Díẹ̀ díẹ̀. Olúwa sọ agbára dọ̀tún. Olúwa sọ agbára dọ̀tún. Dọ̀tún á kú tí dọ̀tún ò bá lẹ́jẹ̀ mọ́. Ṣé o ò mọ̀ pé ẹni ta ti rí ti pẹ́? Ká try láti ṣe àkíyèsí ara. Ẹbí Bíbélì ti sọ wípé òun kò fún wa lẹ́mìí ẹ̀rù bí kò ṣe ti sọ̀dọ̀ mọ́. Ohun tí ó ṣeéṣe kí a dojúkọ yóò jẹ́ àwọn ohun tí kò lè fararọ. Abájọ tí Jésù mú tó ń bá padà wá sóhun yóò bá gbàgbọ́ láyé. Kí ni ìwúlò ibi ọmọ? Ṣé odindi ọmọ náà ni kò mú wa ni? Ṣé ẹ ti gbàgbé wípé Bíbélì tilẹ̀ sọ fún wa wípé owó ni kẹ̀kẹ́ ìhìnrere? Bíbélì sọ wípé Ọlọ́run ni yóò pèsè ní kíkún. Yorùbá sọ wípé tí ènìyàn ò bá rí ẹni bálà, ọ̀la kì í yá o. Ẹ máa lọ ni o. Bí ẹ bá fẹ́ kí peace kó rè ní nínú ilé. Ṣé wọ́n jẹ́ ká dorí Bíbélì kodò ká mọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run di ara wa nígbè kan? Kárì ká pọ̀. Yíyẹnì yẹnì. Ó sì ti di aṣẹ́gun. Bọ́ sínú ayọ̀ rere, darapọ̀ mọ́ àwọn ènìyàn rẹ, kí ẹ máa jó, kí ẹ máa yọ̀ ní ìlú tuntun.